Let us pray. Thank you because we're here today. Baba dupe lowo yin nitori pe a wa nihin loni. We thank you because your word will shape our lives and recreate us. A dupe lowo yin nitori pe oro yin yo tun aye wa se yo si tun wa da. We praise you because we know you are a loving God, a merciful God and a gracious God. A dupe lowo yin nitori pe eje Olorun Alaanu, eje Olorun Olore Ofe. You have not called us together to shame us. E ko pe wa lati doju ti wa. To destroy us. Lati pa wa run. To ridicule us or make fun of us. Lati fi wa se si tabi fi wa se leya. You have called us together because you have a solution to our problem. You have called us because you are willing to take our load and then to carry it away. Where when darkness you want to shed light across our pathway. Where when ignorant you want to make us wise. And Father, we pray that as we are here today, everyone will receive from your hand in Jesus' name. Let all our doubts clear away. Let all our problems vanish away. By your own majestic and mighty hand, solve our problems in Jesus' name. From this very day, begin to reveal your mind to us. Show us the way out. Because we know there is a solution in your hand to every problem that's on earth. Give us that solution. Help us to work it out. We know you have answered. In Jesus' name we pray. The newcomers can sit down if you've been given the cards. Just fill it and return to the ushers. As we have heard in the announcement, we're giving up the whole of this month to talking on marriage in all the areas of marriage, family, children, everything you can think about in marriage. Marriage is central in God's plan for the whole earth. Igbeyawo o je ohun ti o wa ninu ti o je ipile eto Olorun fun gbogbo eyan ninu aye. It is central in society. It's important in society. O je ohun ti o se pataki ti o si se koko ni awujo papa. And even though most young people don't know how serious and weighty marriage is, all the same, it's a weighty and serious matter. Bi o tile je pe opolopo odo ni ko mo bi igbeyawo se nipon to, sibe o je nkan to wo to si nipon. Because it can be the reason or the source of your happiness or your sorrow all through life. Nitori pe o le je eredi ibanuje re tabi ayo re ninu aye re. Now you recognize that all we say on marriage is not to make you unhappy. It's to reveal to you what is the standard of God. O mo pe ohun gbogbo ti a ba nso ninu oro igbeyawo ki se pe lati mu kinu re baje sugbon lati le fi iwon Olorun han ni. You realize that when God meets us, he takes us up from where he meets us. O mo pe nigba ti Olorun ba wa pade o be si eto wa lati bi ti o ti ba wa pade. We have all missed our way before we came to Jesus Christ. Gbogbo wa ni ati sina ki a to wa si odo Jesu Christi. In very many areas of life. Ni opolopo ona ninu aye. And even after we have come to the Lord Jesus Christ. Sometimes because we are not properly taught. Or because we didn't hear all that was taught. Or because we felt we knew when we did not know. Even as believers, we have sometimes gone into mistakes in this important area of our lives. And because it's a common problem in life. In all churches and in society all around us, we may not quickly discover that there is any mistake that we have made. So God is not condemning us because we have made mistakes. But as God and as Father, he needs to reveal his mind and his will to us so that he himself will help us to plan and replan
whatever might have been spoilt in our lives. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run àti Bàbá ó ń fẹ́ láti fi ìfẹ́ rẹ̀ hàn wá nígbà tó bá sì fi hàn wá láti ràn wá lọ́wọ́ láti gbèrò rẹ̀ àti láti lè mú iṣẹ́. You see, the messages may reveal where you are wrong. Àwọn ìwàásù náà ó lè fi ibi tí o ti ṣàìṣe hàn. But you see, when God searches you, He searches you so as to see what to supply, not so as to throw you into hell or to destroy you. Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni pé nígbà tí Ọlọ́run bá tó bá wádìí rẹ̀, ó ń wádìí rẹ̀ láti rí àwọn nǹkan tí o kò ní láti lè pèsè rẹ̀ fún ọ, kì í ṣe pé láti lè gbé ọ sọnù. When human beings set up a committee, a panel to probe, to search, they do that so as to find somebody that is guilty they can throw in prison. Nígbà tí àwọn ènìyàn inú ayé tó ń bá yan ìgbìmọ̀ alábẹ́ṣẹ́kélé kan láti wádìí ọ̀ràn kan, wọ́n ń wádìí ọ̀ràn láti lè máa àwọn tí ó bá jẹ̀bi kan bá lè sọ wọ́n sí ọgbà ẹ̀wọ̀n. When God searches you, He's not searching you, not examining you so that He can throw you away and destroy you. He's searching so that you can see where to receive help from God. Nígbà tí Ọlọ́run bá ń wádìí rẹ̀, kì í ṣe pé ó ń wádìí rẹ̀ láti dá ọ lẹ́jọ́ tàbí láti sọ sínú túbú, ṣùgbọ́n ó ń wádìí rẹ̀ kí ó bá lè rí ibi tí o ti ṣe àṣìṣe kí ó bá sì lè tọ́ ọ sọ́nà. You know, many people are new here and they are innocent even though they are ignorant. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sì jẹ́ ènìyàn tuntun ní ìbí ó tilẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ ojú tuntun ṣùgbọ́n wọ́n tún jẹ́ òpè. Now you don't condemn yourself for what you don't know. You have not been taught, so you cannot know what you have not been taught. Má ṣe dá ara rẹ lẹ́bi bóyá o ti ṣàìṣe kan nínú nǹkan yìí nítorí pé a kò tí ì kọ́. Yours should be the attitude of Samuel, speak Lord, for thy servant heareth. Ohun tó yẹ kó jẹ́ ìwà rẹ ni bí ti Samuel tó wí pé máa wí Olúwa nítorí ìránṣẹ́ rẹ̀ ń bọ̀. The only thing is that you see, even when you are sincere, you sometimes suffer in your sincerity. Ohun tó wà níbẹ̀ ni pé bí ó tilẹ̀ jẹ́ pé nígbà mìíràn ojúlóòótọ́ sí ara rẹ, ṣùgbọ́n o tún máa ń jìyà nínú ojúlóòótọ́ sí ara rẹ. You think of you and your wife at home when your wife was using the pressing iron and the light is on and the iron is hot. Ìwọ wo gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ìyàwó rẹ ń fẹ́ lọṣọ nínú ilé, ó sì ti gbé ayọ́nù tí yóò fi lọṣọ, ó ti fi okùn rẹ̀ sínú námọ̀nàmọ́ná. Ohun tí a fi ń lọṣọ yìí sì ti gbóná. And she has finished ironing the clothes about 30 minutes ago. Ó sì ti parí aṣọ lílọ̀ ní nǹkan bí 30 ìṣẹ́jú sẹ́yìn. And you sincerely, innocently feel that she switched off and she switched off the iron. Láì mọ̀, ìwọ sì jẹ́ òpè sí wípé ohun tó fi ń lọṣọ yìí pé ó gbóná, wípé kò sì tí ì paná rẹ̀. In all your sincerity and innocence that your wife had removed the contact from the electricity, you just take the iron with two hands and all your hands are burnt. You are sincere but you suffer. Pẹ̀lú ìjólóòótọ́ rẹ àti àìmọ̀kan rẹ wípé ìyàwó rẹ kò tí ì yọ ọkùnrin náà kúrò. That she had removed it. Pé ó ti yọ ọkùnrin náà kúrò, ìwọ wá lọ gbé ohun tí a fi ń lọṣọ ìwọ wá gbá mú pẹ̀lú ọwọ́ rẹ méjèèjì, ọwọ́ rẹ wá bó. So even though you are sincere, your hands will still be burnt. Bí ó tilẹ̀ jẹ́ pé ojólóòótọ́ ọwọ́ rẹ yóò jóná. It's the same thing in marriage. Bákan náà ni nínú ìgbéyàwó. There are some things we do innocently and sincerely, but sincerity is not an excuse. Àwọn kankan wà tí a ń ṣe pẹ̀lú òtítọ́ ọkàn àti láìmọ̀kan, ṣùgbọ́n ìjólóòótọ́ ọkàn sí ara wa yìí kì í ṣe àwáwí. You know, the Bible says in Proverbs chapter 16. Bíbélì sọ nínú ìwé Òwe 16. We'll be quoting many verses, so you just have to be fast in opening the Bible. A máa tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì nítorí náà wá yára kankan láti máa ṣí Bíbélì rẹ. In Proverbs chapter 16. Nínú ìwé Òwe 16. Verse 25. Ẹsẹ̀ 25. There is a way that seemeth right unto a man, but the end thereof are the ways of death. Ọ̀nà kan wà tí ó dàbẹ ni pé ó dára fún ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ lé ọ̀nà ikú. That's telling us we can be sincere and still die in sincerity. Eléyìí ni wípé a lè jólóòótọ́ sí ara wa, ṣùgbọ́n kí a tún kú sínú ìjólóòótọ́ sí ara wa. We must be innocent and yet suffer in our innocence. A lè jẹ́ aláìmọ̀kan, ṣùgbọ́n kí a tún jìyà nínú àìmọ̀kan wa. We may feel a way is right, a method is right, a procedure of marriage is right, and yet it can lead us into difficulties and death in future. A lè lérò wípé àṣà kan tàbí ipa ọ̀nà kan tàbí ìgbésẹ̀ kan nínú ìgbéyàwó ó jẹ́ eléyìí tí ó dára, tí ó sì tọ̀nà, ṣùgbọ́n kí ó mú wa, kí ó kó wa sínú ìyọnu ní ọjọ́ iwájú. In Ecclesiastes chapter 11:9. Nínú ìwé oníwàásù oríkọkànlá ẹsẹ̀ ìkẹsàn-án. Ecclesiastes 11:9. Oníwàásù oríkọkànlá ẹsẹ̀ ìkẹsàn-án. Rejoice, O young man, in thy youth. Let thine heart cheer thee in the days of thy youth. Walk in the ways of thine own heart and in the sight of thine eyes. But know thou that for all these things God will bring thee into judgment. Máa yọ̀ ìwọ ọ̀dọ́mọdé nínú ìwé rẹ, kí o sì jẹ́ kí ọkàn rẹ kí ó mú ọ lára yá lé ọjọ́ ìwé rẹ, kí o sì máa rìn nípa ọ̀nà ọkàn rẹ àti nípa ìrí ojú rẹ,
ṣùgbọ́n ìwọ ọmọ èyí pé nítorí nǹkan wọ̀nyí ọlọ́run yóò mú ọ wá sí ìdájọ́. Young men and young women may follow a path in life very sincerely and innocently. Àwọn ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin wọ́n lè máa tọ ipa ọ̀nà kan pẹ̀lú òtítọ́ ọkàn àti láìmọ̀kan nínú ayé wọn. Because our parents failed to teach us the way of the Lord in marriage. Nítorí pé àwọn òbí wa wọ́n kùnà láti kọ́ wa nípa ọ̀nà Olúwa nínú ìgbéyàwó. But they might have taught us, but the examples we see all around deceived us and we feel the multitude must be right. Ṣùgbọ́n wọ́n ti lè kọ́ wa kí a sì máa lérò wípé àwọn àpẹẹrẹ tí à ń rí káàkiri ní òde wọ́n ní láti jẹ́ eléyìí tí ó ṣe é tẹ̀lé. And it says, rejoice, O young man. Ó sì wípé máa yọ ìwọ ọ̀dọ́mọdé. Do you know, young man, not all that makes you to laugh for to smile is actually good for you. Ǹjẹ́ ọmọ ìwọ ọ̀dọ́mọdé kì í ṣe ohun gbogbo tó ń pa ọ láyọ̀ tó ń mú kí o rẹ́rìn ni ó dára fún ọ. Let thine heart cheer you, not all you think is cheerful actually is all right for you. Ẹ̀sìn jẹ́ kí ọkàn rẹ kí ó mú ọ lára yá, kì í ṣe ohun gbogbo tó ń mú ọ lára yá òun náà ló dára fún ọ. It says, walk in the ways of thine heart. Ó ní kí o máa rìn ní nípa ọ̀nà ọkàn rẹ. And whatever is good in the sight of thine eyes. Àti ohunkóhun tí ó bá dára nípa ìrí ojú rẹ. That's talking of sincerity. Eléyìí sọ̀rọ̀ nípa ìjólóòtọ́ sí ara wa. That you feel there's nothing wrong in this. Pé kí a máa lérò pé kò sí nǹkan tó burú nínú eléyìí. And yet the word of God says that as you rejoice, as you are cheerful, as you smile, as you do whatever is good in your sight, remember this, know this, God will bring you to judgment if you do anything that is wrong. Síbẹ̀ Ọlọ́run ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí ó ti mú ọ lára yá yìí tí o sì rìn nípa ọkàn rẹ àti nípa nǹkan tí o fojú rí wípé kí o rántí wípé Ọlọ́run yóò mú ọ wá sí ìdájọ́. Now even though marriage is common, we are different people. Bí ó tilẹ̀ jẹ́ pé ìgbéyàwó wọ́pọ̀ ṣùgbọ́n àwa jẹ́ ẹni ọ̀tọ̀. I am different from my brother interpreting, for example. Mo yàtọ̀ sí arákùnrin mi tó ń ṣe ògbúfọ̀ fún mi. Now because I am different from you and you are different from me, I cannot approach marriage just like you will approach marriage. Nítorí pé a yàtọ̀ sí ara wa, nítorí pé èmi yàtọ̀ sí ìwọ, a kò lè dáwọ́ lé ìgbéyàwó bákan ní ọ̀nà kan náà. Samson and Samuel, their names are similar, and yet you see their lives were different. Samsoni àti Samueli, ó rí pé orúkọ wọn bí a ṣe ń pè ó fẹ́ bára wọn mu, ṣùgbọ́n ìgbé ayé wọn yàtọ̀. Elijah and Elisha were both servants of God, but you see, in marriage they cannot copy one another. Elijah àti Elisha, àwọn méjèèjì jọ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni, ṣùgbọ́n wọn kò lè ṣe àfarawé ara wọn nínú ìgbéyàwó. Jacob and Jabez may both be blessed by God, but when it comes to marriage, each one, Jacob must go to approach God, Jabez must go to approach God differently. Jacob àti Jabesi, wọ́n lè jọ jẹ́ ẹni tí Ọlọ́run ti bùkún, ṣùgbọ́n wọ́n yàtọ̀ gédégédé nínú ìgbéyàwó. Nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìgbéyàwó, Jacob ní láti lọ bá Ọlọ́run lọ́tọ̀, bákan náà ni Jabesi ní láti lọ bá Ọlọ́run lọ́tọ̀. Ezekiah and Nehemiah may sound alike, and yet even though they are both men of God at different times, their lives were unique and different. Ezekiah àti Nehemiah, orúkọ wọn yìí, ó lè dàbẹ́ ni pé ó bára wọn mu, ṣùgbọ́n ẹ̀bí ó tilẹ̀ pé wọ́n jọ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni, àwọn nǹkan tí wọ́n ń ṣe àti ìgbésí ayé wọn yàtọ̀ síra wọn. Peter and Paul were different even though they were apostles. Pétérù àti Pọ́ọ̀lù, wọ́n yàtọ̀ síra wọn bí ó tilẹ̀ jẹ́ pé apostle ni wọ́n. John and James were different even though they were apostles and even of the same parents. Johannu àti Jacob, wọ́n yàtọ̀ síra wọn bí ó tilẹ̀ jẹ́ pé apostle ni wọ́n, òbí kan náà ló tún bí wọn. Mary and Martha were close together, they were relatives. Maria àti Martha ìbátanjọ ni wọ́n. But you see, they are different. Ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn. When it comes to marriage, nígbà tó bá dé ibi tí ìgbéyàwó, Mary cannot go to ask Martha, how did you do it, and just copy it like that. Maria kò lè lọ bá Martha kí ó sì máa bèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ni o ti ṣe, kí ó sì máa ṣe àfarawé rẹ̀ bẹ́ẹ̀. Matthew cannot go to Matthias and say, how did you do it, let me get your notes. Matthew kò lè lọ bá Matthias kí ó sì máa bèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ló ti ṣe, fún mi lákọsílẹ̀ bí o ti ṣe. We're different and we're unique, and God is planning for every life in a different way. A sì yàtọ̀ gédégédé sí ara wa, nítorí náà Ọlọ́run ń gbèrò fún wa ní ọ̀nà tó yàtọ̀ sí ara wa. We cannot do just what we like. A kò lè ṣe nǹkan tí ó bá kàn wù wá. When you tell little children, they cannot do just what they like, they think you are putting them in bondage. Nígbà tó bá sọ fún ọmọ kékeré pé kò lè ṣe nǹkan tí ó bá wù, yóò máa lérò pé òun fi òun sínú ìdè. It's a mark of love when the adult is telling the little children, don't do as you like. Ó jẹ́ àmì ìfẹ́ nígbà tí àgbàlagbà bá ń sọ fún ọmọdé wípé má ṣe ṣe bí o ti fẹ́. The children may not understand, but the parents are saying that for their good. Òye lè má yé àwọn ọmọ wọ̀nyí, ṣùgbọ́n àwọn òbí wọ̀nyí ń sọ nǹkan yìí fún èrè wọn. And all that God tells us in the Bible is for our good. Ohun gbogbo tí Ọlọ́run sì ń sọ fún wa
ninu bibeli fun anfani wa ni. Now, you know you don't belong to yourself if you are a believer. O mo pe bi o ba je onigbagbo o wa fun ara re mo. In 1 Corinthians chapter 6 verses 19 and 20. Ninu we Corinthians kini ori kefa ese ikokandinlogun ati ese ogun. What know ye not that your body is a temple of the Holy Ghost which is in you, which ye have received of God, and ye are not your own? Tabi eyin ko mo pe ara yin ni temple emi mimo tin be ninu yin ti eyin ti gba lowo Olorun eyin ki si se ti ara yin. Ye are not your own. Eyin ki si se ti ara yin. Now you see, your own brother might have got married, but if you are a believer, you don't belong to yourself. Arakunrin eni to je egbon re o ti le se igbeyawo sugbon o je onigbagbo e ki se ti ara yin mo. You cannot plan your life the way you want it. O ko le gbero nipa aye re bi o se nfe. Because you have planned that you may be sincere and innocent, and yet you may be wrong and you may suffer. Otibe o ti gbo pe o le je olooto si ara re ki o si je alaimo kan sibe ki o wa jiya nitori ope ati aimo kan re. And the Lord is asking you. Oluwa si nbere lowo re. How can you be thinking of your life on your own way? Don't you know you don't belong to yourself? How ni wa se ma gbero nipa igbesi aye re fun ra re o ko amo yi pe o ki se ti ara re mo. For ye are bought with a price, therefore glorify God in your body and in your spirit, because they belong to God, which are God. Nitori ati ra yin ni iye kan nitori na eyin Olorun logo ninu ara yin ati ninu emi yin ti se ti Olorun. You see, the practices of the world are very common, and we see them here and there. Ase ati ise aye o wopo asin ri won nihin ati Olorun. If you are a believer, bi o ba je onigbagbo, and if you are born again, bi o ba si ti di atubi, that means you are a believer. Eyi ni pe o je onigbagbo. Now, after you have given your life to the Lord Jesus Christ, pe leyin ti o ti fi aye re fun Jesu Kristo Oluwa, you cannot copy the people of the world. O ko le ma se afarawe awon eniyan ti nbe ni aye. For many reasons, I'll give you a few. Fun opolopo ide sugbon won o fun oni die. The people of the world are controlled by the devil. Esu lo se akoso awon eniyan inu aye. And the believer will not allow himself to be controlled by the devil. Onigbagbo ko si nigba esu laye lati pe ki esu se akoso. The people of the world are ignorant and foolish. They are not taught the word of God. Awon eniyan inu aye ope ati alaimo kan ni won ako ko won lati inu oro Olorun. You don't want to follow somebody who is not properly taught. O ko fe tele eni ti akuti ko leko. The people of the world are following the systems and the traditions of the world. Awon eniyan inu aye won tele ase ati ise aye. You don't want to be bound by the traditions of the world. O ko fe ki ase aye ko di enigbo. The people of this world are suffering for the results of what they do. Awon eniyan inu aye yi won jiya nitori abayori ohun ti won se. You don't want to follow somebody who is regretting that he made a mistake in his life. O ko fe tele eni ti o nkabamo nitori ohun ti o se ninu aye re. The people of the world are already crying, who shall deliver us from all this mess we put ourselves in? Awon eniyan inu aye won ti nkigbe na wipe ta ni yo gba wa kuro ninu wahala ati yonu ti a kora wa si. If you are going to follow anybody, definitely it is not somebody who is already crying and regretting for the mistakes of the past. Bi o ba tile tele eniyan ki se eni ti o tile ti nkabamo nisisin nitori ohun ti o ti se latein wa. In Romans chapter 12, inu we Rome ori kejila, verse 2, ese ikeji, and be not conformed to this world, but be ye transformed by the renewing of your mind, that ye may prove what is that good and acceptable and perfect will of God. Ki e ma si dara yin po ma aye yi sugbon ki e parada lati di titun ni iro inu yin ki eyin ki o le ri idi ife Olorun ti o dara ti o si se itewogba ti o si pe. It is foolish to copy the people of the world in marriage. O je iwa omugo patapata lati kasha awon aye ninu iya. If you are a believer, bi o ba je onigbagbo. Now, how did Jesus teach us to pray? Bawo ni Jesu se ko wa ki a gbadura? In Matthew chapter 6, ninu iwe Matthew ori kefa, verses 9 and 10, ese ikesan ati ikewa, after this manner therefore pray ye, bayi, our Father which art in heaven, hallowed be thy name. Nitori na bayi ni ki eyin ma gbadura, baba wa ti nbe le orun ki a bowo fun oruko re. Thy kingdom come, ki ijoba re de, thy will be done in earth as it is in heaven. Ife ti re ni ki a se bi ti orun be ni ile aye. That's a prayer for our marriage. Adura fun igbeyawo wa ni. In our marriage, it should be the will of God be done on earth as it is done in heaven. Nini igbeyawo wa, ife re ni ki a se ni aye bi won ti se ni orun. The world is upside down. How can we copy the world? Aye ti dorikodo, bawo la se le kasha aye? The world is suffering for mistakes of centuries, of years. How can we follow the world? Aye ndiya nitori asise to won ti se ni opolopo odun.
odun seyin bawo ni a se le kasha won. In our marriage, our prayer must be, O God, thy will be done, as it is done in heaven, so on earth here. Adura wa ninu igbeyawo ni lati je pe Olorun ife tire ni ki a se bi ti orun be ni ile aye. I told you, you cannot follow the world because the world is following the facts and the fashions and the traditions of this world. Mo so fun wi pe o ko le tele asa ye nitori pe aye won tele asa asa ti won ti gbe kale fun ra won ninu aye. In Mark chapter 7. Ninu we Mark ori keje. Mark chapter 7. Mark ori keje. Verse 13. Ese iketala. Making the word of God of none effect through your tradition, which ye have delivered, and many such like things do ye. Eyin fi ofin atowodowo ti yin ti e fi lele soro Olorun di asan ati opo iru nkan be le eyin se. The people of the world, by their traditions in marriage, they have made the word of God of none effect, and surely you don't want to follow that. Awon eyan inu aye nipa ofin atowodowo ati asa won, won ti so oro Olorun di asan, o da mi loju pe o ko fe tele eleyi ninu igbe. Because you can only build your life on the strong foundation of the word of God. Nitori pe lori oro Olorun ti o duro nikan ni o le igbe aye re ro. In verse 9, and he said unto them, full well ye reject the commandment of God, that ye may keep your own tradition. O si wi fun won pe looto le yin ko ofin Olorun sile ki eyin ki o le pa ofin atowodowo ti yin mo. Do you want to reject the commandment of God like the worldly people have done? Nje o fe ko ofin Olorun sile bi awon eniyan inu aye ti se bi? Don't you know that when the people of the world follow their own tradition, they reject and neglect and discard entirely. O ko mo pe nigba ti awon eniyan ti won gbe ofin atowodowo ti won sile ti won si ntele won ti sa ofin Olorun ti won ti foju tembelu re. Oil and water do not mix. Omi ati epo ki pade. The word of God and tradition of men cannot mix together. Ofin Olorun ati asa eniyan won ko le pade. Night and day are separated perpetually. Oru ati osan ati ya won nipa sira won. And the word of God is perpetually separated from traditions of men. Ofin Olorun ati asa eni ati ya won nipa patapata si ara won. As the east is far from the west, so is the tradition of men far from the word of God. Bi ila orun bi o se jina si iwo orun be na ni ofin Olorun ya be na ni asa eniyan ni o jina rere si ofin Olorun. What are traditions of men in marriage? Ki ni asa awon eniyan ninu igbeyawo? For those who want to get married. Fun awon to nfe se igbeyawo. You know, they recommend your friends to you, your friends recommend people to you. Why don't you think of so and so? Ore re ni o ma toka si awon eniyan fun pe a kilo nro nipa lagbaja na. As east is far from the west. Bi ila orun ti jina rere si iwo. As darkness is separated from light. Bi ati ya okunkun kuro ninu imole. So is our tradition of making recommendations in marriage far, far, far from the word of God. Be na ni asa ti ma toka si enikan fun eniyan ninu igbeyawo lo yato si ofin Olorun. Do you know that your friends will tell you, so and so is rich after all. There is money there. Ijo mo pe ore re yo ma so fun pe lagbaja sebo lowo o wa nibe. And yet, as the east is far from the west, so is consideration in marriage far from considering money. Nitori na bi ilarun bi o se jina si iwo orun ni igba oro igbeyawo ro ni o jina rere si owo to nbe ninu re. Look at Psalm 62. Worin David ori keji le ni ogota. In verse 10. Ese ikewa. Psalm 62 verse 10. Worin David ori keji le ogota. Trust not in oppression. Become not vain in robbery. If riches increase, set not your heart upon them. Ma se gbekele ni lara ki o ma si se gberaga li o le jija. Bi oro ba npo si ma se gbe okan yin le. And this is what the people of the world depend on when they consider marriage. O si awon eniyan inu aye si gbekele ni nigba ti won ba ngba oro igbeyawo ro. And yet the word of God is telling us, be very careful. Don't set your heart on riches, because it will not last. Sibe oro Olorun n kilo fun aye pe ma se gbe okan re le oro nitori pe ko ni pe lo titi. If that is what you are considering, then it means that you are traditional in your thinking and you are far away from the plan of God. Bi o ba si je pe nkan ti o n ro ni eyi ni pe o ti kasha awon eniyan ninu irure ati igbeyawo re, o si ti jina rere si ilana Olorun. Ecclesiastes chapter 5 and verse 10. Oniwaasu ori karun ese ikewa. He that loveth silver shall not be satisfied with silver,
Nor he that loveth abundance with increase, this is also vanity. Eni to ba fe fadaka, fadaka ki yo te lorun. Be ni eni ti o fe oro ki yo te lorun asan li yi pelu. In 1 Timothy chapter 6. Ninu we Timothy ukini ori kefa. 1 Timothy chapter 6. Timothy ukini ori kefa. Reading in verse 10. Ese ikewa. For the love of money is the root of all evil. Nitori ife owo ni gbongbo buburu gbogbo. And the people of the world are evil, because you see, in the consideration of marriage, this is a major thing that many people consider. Awon eniyan na aye si je eniyan buburu nitori pe ninu igbeyawo won nkan ti won gbaro ni. And the lady that loves silver will never be satisfied even with silver. Odomobirin to si feran fadaka, fadaka ko ni te lorun. The lady that is looking for somebody that has much money will never be satisfied. Odomobirin to nwa eni to ni owo ko ni owo ko ni te lorun. And the love of money is the root of all evil. Ife owo si ni gbongbo buburu. Which while some coveted after they have erred from the faith, pierced themselves through with many sorrows. Eyi ti awon miran lepa ti a si mu won sako kuro ninu igbagbo, won si fi ibinuje pupo gun ara won le oko. Now we have learned that marriage is a serious and weighty matter. Bayi ati keko wipe igbeyawo o je oro to wo to si nipon. It has caused many people many problems and heartaches. O si mu ke opolopo wahala ati ibanuje ko ba opolopo eniyan. And yet we cannot dip our head in the sand and forget about it and say, well, don't worry, marriage is not important. Sibe a ko le ri ori wa bole ki a si ma wipe gbagbe nipa re ile ko se pataki ninu igbeyawo. Because we know marriage is important. And yet many people have gone into it innocently and sincerely, and they have suffered. I've seen that you may be very innocent and sincere, and yet you may be suffering. I've just told you that you're a unique person. Your life is different from the life of every other person you may know. Because you are different and unique. You must follow the plan of God for your own life in marriage, otherwise you will suffer in life. We cannot copy the world, I've told you. Because the world is following the traditions of the world. Now you know that as soon as we're growing up, we unconsciously begin to think about marriage. Is that wrong? Of course, no. You feel hungry. And when you feel hungry, there's a desire you to get food and be able to eat. Now, that doesn't lead you to steal. But it leads you to want to find food in a legitimate manner. You have not taken water, you are thirsty. That desire to drink water is not a sin. That doesn't lead you to steal if you are not normally 18. It makes you to look for that water you want to drink in a legitimate and normal, proper manner. Now the hunger, the thirst, as well as the desire to get married, they are all the same, because we're created naturally like that, to have that desire. Ongbe ati ebi tabi ife lati fe se igbeyawo o je ohun ti o dara ninu wa nitori pe bi a se da wa mo ni mo ni. As we satisfy the hunger that we have, the thirst that we have, so there is a legitimate way to satisfy the desire, the strong passion we have for getting married. Bi a se nte ongbe ati ebi okan wa lorun nigba ti bi ba pa tabi ti ongbe ba ngbe wa bakan na ni ife wa lati se igbeyawo. In Hebrews chapter 13, verse 4, marriage is honorable in all. Now you see in the Greek version of the Bible, which is the original, the word "is" is not in the original Greek. That is why you find the "is" in a different type of lettering, italics, in the English Bible. It just says in the original, marriage
honorable in all men. Ki ele ti ki ele ti o be ti o be re ti akosibe ko si ninu ninu akosile re ninu ede Greek sugbon ohun to wa nibe ni pe igbeyawo lola laarin gbogbo eniyan. It is something that brings joy and excitement. O je ohun ti o mu ayo ati iwuri wa. And the apostle is telling us marriage honorable among all men. Apostle is so fun wi pe igbeyawo lola laarin gbogbo eniyan. And so your desire to get married is legitimate, is proper, is scriptural. Nitori na ife nu re lati se igbeyawo o je ohun ti o tona ti o dara to si ba iwe mi mamu. But there is a proper way of getting that need satisfied. Sugbon there is a proper way of getting the husband or getting the wife. You know, he says marriage is honorable in all and the bed undefiled. Now, if you do not know the teaching of the Bible, you will destroy yourself. You know, if it's every time you feel like eating, you go to the side of the road and then pick up the bread somebody threw down, you would have been dead by now. Yo ba je pe ni gbogbo igba te bi ba n pa ni wa kan ma wo nje kiri wa wa ri bread kan te enikan se so si e ba ona wa mu wa je wa ti ku. If it is every time you feel thirsty, you just see some, you know, erosion of the rain in the gutter, and because you feel thirsty you don't have common sense, you can't see that that thing is dirty, you can't see it is not good. Every time you are thirsty, you just you know, with your hand just take the erosion and begin to drink, you will not be here this afternoon. To ba je pe gbogbo igba ti o je pe ongbe ba nbe o ni ni kete to ba ti ri agbara ojo ninu gutter ni wa bere sibe o ko si ni lo lakaye re lati ri pe omi o le ri ko se mu wa si towo bo wa bere si ma mu to ba se be ni ko ni wa ni loni. If it is every time somebody offended you and you felt the urge within to beat that person, it's every time you yielded to that desire from within, you would have been in a prison yard. To ba je pe gbogbo igba ti eniyan ba se o ni wa ma je ipe si nkan na ti o ru ninu re lati lu eni na to ba je pe be ni ohun se ni o ba wa logba iwon loni. If it is every time your body tells you that you need to get married, you just see any lady anywhere and you meet with the lady, you will catch disease and you lose the kingdom of God. To ba si je pe gbogbo igba ti ara re n so fun ni pe onilo obirin onilo ati feyawo ni wa si ba odo mo bi kan pade nita ni o si ba lopo ara re iba ti baje o ba si ti karun loni. Your food is good, but let your eyes tell you what type of food to eat. Ounje dara sugbon je ki oju re so iru ounje ti wa je fun. Water is good to drink to quench your thirst, but let your mind, your senses tell you when it is good to take the water. Omi dara lati mu ni toto nigba ti ongbe ba nbe o, sugbon je ki lakaye re ati ogbon ati oye re ki o so fun o iru omi ti o ni lati mu. Dirty water will destroy you. Omi to le ri yo pa orun. Bad food will destroy your health. Ounje ti ko dara yo ba ilera re je. And women that come into your life without being directed by God, they have strangled you. Awon obirin ti o si ti wo inu aye re lai je pe Olorun lo to ipa se won si ona re won yo pa orun. Marriage is honorable in all and the bed undefiled. Ki igbeyawo ki o le ola laarin gbogbo eniyan ki akete re si je alaile. But all mongers and adulterers God will judge. Nitori awon agbere ati awon panshagale Olorun yo dalejo. I just told you now that the desire to get to want to get married is natural. We are created like that. Mo sese so fun yin tan nisisin ni wi pe igbeyawo je nkan ti ati damo wa ife nu wa lati se igbeyawo je nkan ti adamo wa. In the animal kingdom, there is also the desire to satisfy that same urge in the body. Ninu ninu awon eranko papa ife lati le ti ara won yin lorun o tun be nibe. The goats and the sheep and the dogs and the hens, the chicken wherever at home, they also meet together. Ewure ewure aguta ati awon adiye ati awon nkan osin ti ani lile awon na ti ara won lorun lona yin. But they have no church and they have no Bible. Sugbon won ko ni church, won ko si ni Bible. You look at animals. Iwo wo eranko. If they are hungry, on the side of the road, they begin to smell. And then they eat it on the side of the road. You don't do that. When they feel thirsty, anywhere they see water, and they do not know the owner of the bucket of water, that's not their business. They are animals. What they know is they are thirsty. This is water. Link them together. Oti wa mo ni pe
Have you ever seen the chickens around your yard? When they also feel the same desire that the male should meet with the female, they start chasing one another. There is no teaching. They have no church. We can't blame them after all. They are animals. Nigbati nkan to ban dide soke ninu won lati pe ki ki abo ki akọ ki ori abo ni wa bẹ si ni won ti wa ma le ara won kaakiri won ko ni church be ni won ko ni bibeli won ko ni iko ni kankan. If you eat like animals, you shall cry. Bi o ba njeun bi eranko o ye ko kawo leri ko ma so. If you drink water like animals, you ought to cry. Bi o ba mu mi bi eranko o ye ko ma so kun. And if you are following women about like animals, no shame, no sense, no understanding, no choice at all, you see the person and then you are chasing after the person, you don't see who is this fellow. Is this the will of God? And you just go to ladies or ladies go to men like animals, that there is no teaching of the word of God, no standard at all, we ought to feel ashamed. Bi o ba je pe ni kete ti abati ti o ba ti ri obirin ni wa be si ma le kakiri bi awon adiye ati eran ko se nle aran won kakiri to je pe o ko ni lo lakaye re o ko ni lo oju re o ko ni lo ogbon re o ko si ni lo nkan ti oro Olorun wi ni wa be si ma tele kakiri kakiri be tabi to je pe obirin na ni o ma wa okunrin kiri be. Oh no, I'm persuaded of better things for you. You can't do that. That's why you are here this morning. There is something in you saying, I want to know the will of God. I want to know the proper way for marriage. That's why you came this day. And let me tell you, God has so created us with self-control. That when you are going, you see food. If you don't want to eat it, even though you are very, very hungry, God has created us in such a way you can control yourself. How many times you as a believer, you have seen alcohol, and the devil said, why not sit at it and drink? But the grace of God kept you. How many times you have seen food but in a wrong place and you wanted to eat but the Spirit of God checked you? If God is able to control us on that area, I believe He's able to control us on this area. Igba melo ni o ti ri ounje ti ebi si npa ṣugbọn ti emi Olorun ti o to da oduro pe ma se je ounje na o mo gbagbo pe bi Olorun bi o ba le se akoso wa ki o si dari wa ni ona yi ni ona ti igbeyawo yo dari wa pelu. Don't think I am too weak. Ma se lero pe mo ji ala re. You are not weak. You are only thinking you are weak. Ala re ko ni iwo lo nlero be. You are different from animals. O yato si eranko. Eating at the right time, drinking at the right time, sleeping at the right time, washing your clothes at the right time, controlling yourself in every area of your life. I believe you can control yourself in this area as well and follow the perfect will of God. O nje oni akoko ti o ye, o mu mi ni akoko ti o ye, o sun ni akoko ti o ye, o foso re ni akoko ti o ye, o gbogbo ti o ye fun lati se ni o se ni akoko ti o ye. Bi o ba le ko ara re ni ijanu ni awon ona wonyi o da mi loju pe nipa ti igbeyawo yi pelu o le para re ni ijanu. Now when we talk of marriage, you must know the will of God. Nigba ti a ba soro nipa igbeyawo, o gbodo mo ife Olorun. Then you must ask me, who is eligible for marriage? Wa le be lo mi pe ta le ni gan to ye lati sigbeyawo. Now you heard me when I was making announcement that some teenagers are here, some school boys are here, and they should go to the children's section. Now some of them are still here because we said next Sunday. Can they now say that well, since we're preaching on marriage, they go back home and the 13-year-old boy will say, Mommy, isn't that a wonderful message today? I'd be wanting to discuss that with you. Can I marry Janet in the other living in the other place that is 12 years of age? Mommy, isn't that wonderful? Àwọn àṣẹṣẹ ṣe ìfilọ̀ tán ni nísinsìnyí pé àwọn ọmọ tí àwọn tí wọ́n sì jẹ́ ọ̀dọ́ tí wọ́n jẹ́ ìfẹ́ rẹ̀ láàrin ọmọ ọdún mẹ́tàlá sí mẹ́ẹ̀ẹ́dógún wípé kíláàsì tí wọ́n yóò wà fún ṣùgbọ́n tí wọ́n wà ní nísinsìnyí tí wọ́n sì ń gbọ́ ẹ̀kọ́ nípa ti ìgbéyàwó tí à ń ṣe nísinsìnyí. Kí wọ́n wá délé tán kí wọ́n sì máa sọ fún ìyàwó wọn wípé ìyá mi ó kò rí pé ìwásò ní àgbàyanu ni nípa ìgbéyàwó. Kí ló ti rò nípa jì níná? Ṣé kò wá yẹ kí n fẹ́ ni? Kí wọ́n sì wá bẹ̀rẹ̀ sí máa sọ irú àwọn nǹkan bẹ́ẹ̀. And then maybe mommy says, well, since the Bible is for everybody. Bóyá ìyá náà wá wípé níwọ̀nba tí Bíbélì ti wà fún gbogbo ènìyàn. Marriage is honorable in all. Kí ìgbéyàwó kí ó lọ́lá láàrin gbogbo ènìyàn. Then they begin to make arrangements. Kí wọ́n wá bẹ̀rẹ̀ sí máa ṣe ìmúrasílẹ̀. And this 14-year-old boy. Ọ̀dọ́mọkùnrin tó jẹ́ ọmọ ọdún mẹ́rìnlá. Approaches the 12-year-old girl. Tí ó lọ bá ọmọ ọdọ́mọbìnrin ọdún méjìlá. And the parents happen to be Christians.
Christians. And they have the teaching of the word of God here. And they just finish everything within this July. Then they bring the announcement to us. Then we come here. And we say, now listen to this important announcement. That this boy in secondary 2 and this girl in primary 6, they have decided together, and their parents have agreed with them, and who are we to go against them? They are getting married, you know, the first Saturday of August. Won't we praise the Lord? You know what I'm saying? I'm saying that before you get married, you need to be matured in your body. You must have grown to a particular age before you can plan that you say you are getting married. Then also you must be materially prepared before you can get married. No, my brother, my sister, what we are just saying is that when you get married, you need a bed to sleep on. You need perhaps a mattress. You need some other things you want to use in the house. You need a well-equipped kitchen that you are going to cook in. You need constant supply of money because you know the wife is going to eat and you are going to eat. There will be financial responsibilities in your marriage. Accommodation will be very important. And so if you are not materially prepared, how can you say you want to get married? If you are not matured in your body, how can you say you are getting married? Now please permit me to read Matthew chapter 19 in verse 12. For there are some eunuchs which were so born from their mother's womb. Now, this is Jesus talking to us as the creator. He knows all things. He says that not all people who are complete facially are actually complete bodily. Think about it. You know, there are times when instead of having 10 fingers, somebody has 9 fingers. You know, there are times instead of having 10 toes, somebody may have only 8 toes. As you can lose your finger, you can lose your toe, you can lose the hair of your head, so you can lose any other part of the body. So, marriage, there is the necessity that your body is alright. On the side of the lady and on the side of the man. And if there is any lack in your body, God can do all things, but let him do it before you call that woman into the house. Because you know, after you have got married, if you are born a eunuch and you cannot perform the sin that you ought to do with your wife after you have got married, and now after the marriage, and then you just you are just looking at your wife and your wife is looking at you, and then your wife says, well, are we not husband and wife? And then you say yes, but you see actually I have lost something, and because of that it's impossible to actually meet together. We shall be praying. Why didn't you tell me that before we got married, so I know I'm marrying a eunuch? If you are
oko mi ko ni on ni be ni oko re ni mi eh sugbon ohun to wa nibe ni pe mo ti so ara mi nu kilode ti o ko so fun mi tele ni je ki a ma gbadura olorun ma se. And you know a problem will start immediately the first day of the marriage. O si mo pe ni ojo na ton ba ni won se igbeyawo ni isoro yo bere. Or maybe the woman that has a problem in the body. O le je obirin lo ni isoro ninu ara re. Now you go to God first. God can do all things. With God nothing shall be impossible. Iwo ko lo ba olorun na nigba to ba ba olorun pelu olorun gbogbo ni sise. But don't take a man into that bondage of marriage when you cannot fulfill the responsibility of marriage bodily. Iwo ma ko eyi okunrin sinu wahala ti yonu igbeyawo yi nigbati o ko le te igbeyawo yi lorun nipa ti ara. I'm talking of those who are still planning the marriage, but those who have done it already, there is solution for every problem. Mo so fun awon ti o n gbero lati se igbeyawo sugbon fun awon ti o ti se na ona ti yanju isoro na tun be. Now the desire is within you, or the desire is within the woman to want to get married. Aniyan lati se igbeyawo o n be ninu re tabi o n be ninu eyi obirin. And we have said we don't do it like the worldly people do it. As it is so pe a ki se bi awon inenu aye tin se. Now what will you do? Kini wa se nigba na? You want to get married. O fe se igbeyawo. Now you have been prepared spiritually. You are saved. You are a child of God. O ti mura sile nipa ti emi o ti di atumi o ti di omo Olorun. Are you saying somebody who is not a child of God cannot get married? Jo wan so pe eni ti ko ti di omo Olorun ko le se igbeyawo. No, I'm not saying that at all. Rara n ko so be. But those people don't come. Sugbon awon eniyan be ki wa. They can't get married in the way of God. Won ko le se igbeyawo lona ti Olorun. They have even married long ago. Won ti le ti se igbeyawo lodun to pe seyin. And some of them don't even want to get married. Awon miran ninu won papa ko ti le fe se igbeyawo. Why do they want to get married? Kilo de ti won se fe se igbeyawo. If they need a prostitute, they know the downtown purpose where the prostitutes are. So what's a marriage problem to them? Ton ba mo awon koro ibi ti awon asewo gbe wa nigboro. Kini wahala igbeyawo tun ja mo fun. There's one girlfriend in Lagos here. Odomobirin abanidresepo kan wa Lekoko ni. And that girlfriend is already giving him children, and he's already cooking, he's already washing his clothes. Why does he want to get married? Eni ton ba odomobirin ton ba desepo yo tin bimo fun ba foso re, o se onje fun. Kilo tun wa ninu igbeyawo. He has one in London. O ni okan ni London. Has one in America. O ni okan ni America. Has one in Enugu when he goes there. O ni okan ni Enugu nigba to ba rin ajo lo be. The people of the world are not interested. Awon inu aye ko fe ko fun won ni. It's only when eventually somebody forces them, they say, okay, you come in, out of the 10 of you, you come in, and you 9, don't worry, the only difference is the wedding ring anyhow. Nigba ti enikan so to ba wa yo won lenu ni wa wa so pe ko buru iwo wole wa eyin mesan ti e ku ni arin awon mewa won e ma ti le yora yin lenu nitori pe se oruka igbeyawo ni ohun na lo se pataki fun ma. For you as a believer, what do you do? Ma fun iwo gege bi onigbagbo kini wa se? And that is you know what we're looking at right now. Ohun na le asin se ayewo re nisisin. The desire is inside you to get married. Aniyan lati se igbeyawo na nbe ninu re. Inside the brother, inside the sister, inside the man or the woman. Ninu arakunrin, ninu arabinrin, ninu eyo okunrin tabi obinrin. What is the next step you will take? Kini igbese to kan ti wa gbe? Isaiah chapter 46 verse 10. Isaiah ori kerindini adota ese ikewa. The last part of verse 9 says, I am God and there is none like me. Ipa to gbeyin ninu ese ikesan wi pe emi ni Oluwa ko. Isaiah orikerindini adota ese ipa to gbeyin ninu ese ikesan emi ni Olorun ko si eni ti o dabi emi. And verse 10 says, declaring the end from the beginning. Ese ikewa si so wipe eni ti n so opin lati ipilese wa. And from ancient times, the things that are not yet done, saying, my counsel shall stand and I will do all my pleasure. Ati nkan ti ko ti se lati igba ni wa wipe imo mi yo duro emi o si se gbogbo ife mi. I've told you cannot know everything today. Mo ti so fun pe gbogbo re ko lo le mo loni. So don't be in a hurry to know everything that has to be known. Nitori na ma se je ki oju kan o lati mo gbogbo nkan ti o ko lati. Because some brothers are looking at me and they are saying, bro is going to 10:30, talk fast. Nitori pe awon arakunrin mi na wo mi pe won ti ago mewa abo ti fe lu nisisin ejo ese soro kan kan. Do you mean that you are going to stop in that place? Aren't you going to tell us everything today so that tomorrow I apply the scene, and on Tuesday I just tell my brother, praise the Lord, the message of Sunday has worked. You won't understand this, but I'll tell you. In the kingdom of God, the slower you are, the faster you get to your destination. The faster you are, the later you get to your destination.
bi o ba se nlo pele ni pele to be ni wa se tete de ibi ti o nlo sugbon bi o ba se nkanju si be na ni o se pe o si. Look at all those people who are in a hurry. E wo awon to nkanju. Those of us who are slow, we have met them and we have gone beyond them. Awa ti a nlo ni pele pele ati ba won a si ti koja won. Look at the people who are impatient. Iwo wo awon lai ni suru. Who want to do everything today today. Won be se nkan loni loni. Those of us who are patient. Awa ti a ni suru. We have met them, we have gone beyond them. Ati ba won lona a si ti koja won. Have you seen that man that was in a hurry to get money, get rich quick? Nje o ti ri okunrin ni to ti o kanju lati tete lowo. Has he got the money? Nje o ti lowo na? No, he is now in prison. Rara wa ni tubu ni. Look at the people who are walking slowly and slowly. Are they rich now? Many of them are getting rich. Wo awon ti o nlo pele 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 pele. Nje won loro nisisin wo won won ni. Now that you have known you want to get married as a man, as a woman. Nisisin ti o ti mo fe segbeyawo gege bi okunrin tabi obinrin. How are you going to get the person you want to marry? Bawo ni wa se ri eni ti o n fe fe. How will your mother help you? Bawo ni iya re yo se ran lowo. Your father help you. Baba re. How will your friends help you? Bawo ni awon ore re yo se ran lowo. God says I am God and there is none like me. Olorun wi pe emi ni Olorun ko si si eni ti o dabi emi. You can't compare our parents with God. O ko le fi awon obi wa we Olorun. You cannot compare our friends with God. O ko le fi awon ore wa we Olorun. They do not know what is going to happen tomorrow. Won ko mo ti yo sele lola. Our friends may push us into it. Marry so and so. Marry so and so. When the trouble comes and you go to them, they will say, well, I only told you what's in my mind. Who can know tomorrow? Awon ore wa won le ma won le awon ore re won le ma ti o wi pe fe lagbaja fe la ka segbe nigba ti o ba fe tan ti wahala ba si wa ti ba wi pe ore mi wo wahala ti e ko mi si ah mo kan so fun o ni mo kan fun o ni amoran temi gege bi ore re e ta lo mo la. The matchmakers may be coming to you. Haven't you seen so and so? Haven't you seen so and so? And then they match you together. You marry and then after 2 months, after 1 year, there is problem. You come back to the matchmaker, you say, look at this, everybody has problem. I didn't know that is how it will look. Who knows tomorrow? Asonipo nigba to ba so pe lagbaja nko la ka segbe nko bara yin mu ti e ba fe ra yin to wa so yin po tan leyin osu meji tabi odun kan ni wahala wa yoju o wa lo ba eni to so yin po yi pe awo nkan to sele mo kan isoju se temi ni ta lo mo la sa ma yanju e. God says I am the one declaring the end from the beginning. Olorun so wi pe emi ni tin emi eni tin so pin lati ipile se wa. You know, God does not go into the marriage with you. O mo pe bi Olorun ko ba o lowo ninu igbeyawo. Marriage has many problems and responsibilities. We cannot be telling you these are problems in marriage. You know them already. Hidden forces or sin forces in marriage, how about those? The problems of in-law in marriage. Sometimes problem of childlessness in marriage. Sometimes you don't understand one another in marriage. And when those problems come, God will say, why didn't you come to me? I would have told you. Ṣùgbọ́n nígbà tí àwọn ìwàhálà wọ̀nyí bá yọjú tí ó sì wá wí pé kílódé tí eléyìí kò yanjú tẹ́lẹ̀ Ọlọ́run á sọ pé kábíyèsí ó ti tọ̀ mí wá ni ìbá ti sọ fún ọ. Before God chooses a person for you to marry, he considers your life, he considers your future, he considers everything that will make you happy before he will tell you, my daughter, my son, this is my will for you. Ki Olorun ki o to yin enikan fun o ninu igbeyawo yo ti gba igbe aye re ro ojo ola re ati awon nkan ti yo ma sele yo ti gba gbogbo re ro ki o to so wi pe omo mi okunrin tabi omo mi obinrin eni ti mo yan fun ni. He is the one that knows what will happen tomorrow. Oun lo mo ohun ti yo sele lola. And he is the one we should go to in prayer. Oun si ni ani lati to lo ninu adura. Don't be in a hurry. Ma je ki oju kan o. Don't be impatient. Ma se je alai ni suru. This much we have known today. Eleyi ti a ti mo loni yi. Let's stick to it. E je ki a dimo. Let's ask God. E je ki a be lowo Olorun. Who do you want me to marry? Ta lo n fe ki n fe. And in Proverbs chapter 18. Ninu iwe ori kejidinlogun. Verse 22. Ese ikejidinlogun. The Lord himself will guide. Oluwa funra re yo to ni. Whoso findeth a wife findeth a good thing and obtaineth favor of the Lord. Enikeni to ri aya fe ori ogun rere o si ri oju rere lodo Oluwa. In Proverbs 19 verse 14. Ninu iwe ori kokandinlogun ese ikerinla. Houses and riches are inheritance of fathers and a prudent wife is from the Lord. Ile ati oro lati ile ati oro ni ogun awon baba sugbon amoye aya lati odo Oluwa wa ni. From the Lord. Lati odo Oluwa wa ni. From the Lord. Lati odo Oluwa wa ni. Don't marry except from the Lord. Ma se fe enikeni lai se pe o ba ti odo Oluwa wa. Planning marriage and you want to have a happy home, a happy marriage,
go to the Lord in prayer. O gbero ati se igbeyawo iwo to Oluwa lo ninu igbeyawo ki o ba le ni ile to toro ti o se laye. Proverbs chapter 31 verse 10. Owo ori kokandilogbon ese ikewa. Who can find a virtuous woman? Tani yo ri obirin oniwa rere. Who can find a virtuous woman? Tani yo ri obirin oniwa rere. Not those who search in society. Ichi awon to nwa kiri lawujo. Not those who talk to their friends. Ichi awon to nba awon ore won soro. Not those who employ the full-time matchmakers to choose for them. Ichi awon to nwa asonipo ninu igbeyawo lati so won po. Who can find a virtuous woman? Tani o le ri obirin oniwa rere. Not those who are looking by the sight of their eyes, because their apostle says we walk not by sight, we walk by faith. Ise awon to yan nipa awon nkan ti won foju ri nitori apostle ni wi pe awarin ki se nipa riri bi ko se nipa ibabo. Who can find a virtuous woman? Tale o ni ri obirin oniwa rere. I mean, where God has hidden them. Eni bi ti Olorun ti fi won pa mo. Where they are abiding under the shadow of the Most High God, who can find them? Nibi ti won joko labe ojiji Olodumare. Where they are in the records of God in the book of life, who can find them? Nibi ti ati koruko won sile ni inu iwe ninu iwe yo Olorun ta lo le ri won nibe. Not those who are not saved, unbelievers. Nibi awon ti ko ti de ni igbala awon alaigbagbo. Unbelievers do not know how to find a virtuous woman. Awon alaigbagbo won ko mo bi ati ri obirin oniwa rere fe. Those who cannot pray. Awon ti ko le igbadura. Those who just come. Awon ti o kan wa. And they discuss with their friends. Won si ba ore won soro. Why are you discussing with your friends? Iki lo de to fi ba ore re soro. He himself, if he knew the right thing, he would have got married. It's just that even those who have got married, they didn't tell you their mind. They too made mistakes. But who can find a virtuous woman? Those who can pray. Those who can wait upon the Lord. Those who are very close to the Lord, they are already saved, and they know that whatever they want that is going to do them good, it will come from the hand of the Lord. Can your mother, can your father in the village find a virtuous woman for you? How can they? The best place they can go is to the idol and ask the idol. Can the idol find a virtuous woman for you? How can your manager find a virtuous woman? Báwo ni manager rẹ yóò ṣe rí obìnrin oníwà rere fún ọ? How can people around instruct you and find a virtuous woman for you? Báwo ni àwọn tó yí ọ ká yan wọn yóò ṣe gbà ọ nímọ̀ràn kí wọ́n sì rí obìnrin oníwà rere fẹ́ fún ọ? God says, call upon me. Ọlọ́run wípé ké pè mí. All the virtuous women in the world, I have them in my record. Gbogbo àwọn obìnrin oníwà rere inú ayé, mo ní wọn lákọsílẹ̀. All the people that are really virtuous, you can't see them, you can't know them. I know them. I know their hearts, I know their intentions, I know their future, I know everything about them. Come and ask me. That's what God says. Gbogbo awon obirin oniwa rere mo ni oruko won ninu iwe mi. Iwo wa bi mi lere nipa won. Mo mo nipa iwa won, mo mo nipa ise won, mo mo nipa okan won ati ero won. Sa wa bi mi ohun ti Olorun wi ni. Can you by searching on your own find a virtuous woman? Nje o le se ni o le ri obirin oniwa rere nipa awari ti re? No sir. Rara o. What the people who are walking on their feet from all the streets in Lagos, from Tinubu to Ekoyi, everywhere searching, they don't find on your knees when you don't go anywhere, but to go to heaven on your knees, you find it on your knees. Ohun ti awon eniyan to rin kaakiri lati Tinubu lo si Eko, to rin kaakiri lati wa nigba to nwa lori ese won, won ko ri igba, sugbon lori ekun re ni wa ti ri igba. Have you seen some people that have got married who are believers? Ijo ti ri awon kan to won se igbeyawo to won je onigbagbo. They are quiet. They go to God in prayer. They don't move on about having this as friend and this as friend and this as friend. They have got married already. But the people, the brothers who are searching on about, who go from one zone to the other, in your search, have you found it? In your interviews with people, have you found a virtuous woman? God. The one that stays only in a place has traveled to heaven and come back. The one that is traveling all about has never left Lagos, has never found a virtuous woman. God will honor the people that are waiting on him.
God respects those who respect him. God appreciates those who know they don't know, but God knows, and God will give them what they are looking for. This month, the Lord is going to show us how to find that virtuous woman. After finding the virtuous woman, how to be able to make the approach, how to be able to direct everything till the day of wedding. And after the wedding, to make a mini heaven inside of your house. Lẹ́yìn tí a bá sì ti so important, kí ilé yín kí ó lè dàbí ọ̀run ní ayé. Today is just the introduction. Òní sì ni ìbẹ̀rẹ̀ rẹ̀ látàn. Take what has been said. Ìwọ gbọ́ ohun tí a ti sọ. And God himself will be providing for you. Ọlọ́run fúnra rẹ̀ yóò sì máa pèsè fún. God is thinking about you. Ọlọ́run ń rò nípa rẹ̀. He loves you. Ó fẹ́ràn rẹ̀. He does not want you to make any mistake. Ó fẹ́ kí o ṣe àṣìṣe kankan. Tell God we are blind, but he is seeing. Sọ fún Ọlọ́run pé afọ́jú ni wá, ṣùgbọ́n òun ríran. We don't know anything. What do you know? Òpè ni wá ò mọ nǹkan. But God knows everything. Ṣùgbọ́n Ọlọ́run mọ gbogbo. We don't know tomorrow. A kò mọ̀ lá. We don't know next year. A kò mọ̀ ọdún tó ń bọ̀. But God knows. Ṣùgbọ́n Ọlọ́run. Go to God who will declare the end from the beginning to choose for you, and he will choose the proper person for you. Ṣùgbọ́n tọ Ọlọ́run lọ tí ó mọ ìbẹ̀rẹ̀, tí ó mọ ohun gbogbo láti ìbẹ̀rẹ̀ títí dé òpin, yóò sì yan ẹni tí ó wù fún ọ. Who can find a virtuous woman? Ta ló lè rí o? Who can find a virtuous man? We can find the virtuous man or the virtuous one when we go to God in prayer. Talk to God. If you have made mistakes in the past, God won't destroy you because of that. If you only repent and say, oh God, forgive me, I know that I'm wrong. Tell God you are sorry for the past. God will have mercy upon you. God will help you. If you have already married, and there are problems, take those problems to God. God can change your husband. God can change your wife. He will if you go to him in prayer. He will if you go to him in prayer. Young man, young woman, how can you find the right husband for yourself, or the right wife for yourself? It's so simple. Just go to him in prayer. He will lead, he will guide, he will direct you.